baba wa atay momo mi atay anti mi egbon mi te wa ni gbogbo le Yoruba kaakiri ati gbogbo le ko to jire patapata ati loki okun te jomo Yoruba te nja kaakiri ki kolonje ki le Yoruba le da lori gbogbo oro to nlo lotun losi ni mo sare fi fe soro jade bayi tori pe ko so Yoruba ni enu omo ogba iya padimo but oro yen bo se nka mi lara emi ni mo nwonu gbo en kiri ni mo ri awon kan ti sele lo de fi nka mi lara eyin na wo nsin o no se pa doctor e ka to poto kan doctor Aborode e wo yen ton ti padanu side barapai no ti poko loyun won pa kabiyesi ifon gbogbo oba le Yoruba ka rojire won gbegbe se kankan lori e gbogbo nka bayi omo ma dun yan e wo ya won pa doctor Aborode ilami brother mi ni lami ni be loju re oye ki eyin te je baba wa te je gbon wa te n kaluku ke n soro te n bu mi oye ki eje oye ki eje le run lara nitori pe original omo Yoruba ni eje keje eje e pity esanu Yoruba esanu wa alafia osile Yoruba rara alafia osile Yoruba ko salafia le Yoruba o ke npa waka kiri won ji wa gbe won gba ransom lori wa lori le baba wa gbogbo nkan to ndun mi lokan dele yen ke ti pe boya pe nkan kan e gbogbo orisi ti kan tin sele Yoruba awon ta de fi so lori ton lawon ruluwa Nigeria nbi won ori ti wa ro awon ori ti wa ro won ko si nkan to kan wa pelu ti won won kan gbadun awon atawon family won atawon ton jo nje ni won jo mora won no jo njaye bon se njaye lu ebo no njaye Dubai ka kiri gbogbo awon tele nse joba lori won ori sese iya nje won kiri won so kada won se maruwa awon mo to pa university won so loso titka kiri titi won da sewo e re ri ti waro gbogbo nkan to dun wa leleyi ke se pe nkan kan so won ni mo soro si baba wa oni ofife emi ati baba wa oni ofife ati baba mi olugbon ati soro lori phone baba de lohun ti ohun ti bo se ko ri eyo ni bu oba leyin ko de waju e ko ni mo bu omo Yoruba ni minu asa Yoruba ko iran wa iran Yoruba o gba ka mo bu awon baba wa sugbon boro e se ka mi lara lo fa awon lo gbe mi lori oro yen bo se ka mi lara ni mo se soro yen lati so be ke de se baba wa oni nikan ni mo fi bawi pe gbogbo awon baba wa won se dada se mo pe te ba n soro toro ba n lo awon le gbe yan toro ba n lo ke se baba ni oni nkan mo fi bawi gbogbo awon baba wa mo ni ton te ba en ba wo video yen mo le ri pe ton ba de Abuja oto nikan ton ma lo nso nbe ke soro wa mo won ma lo nta fun Fulani ni so oro baba atomo ni mi ati baba wa ni ati jo soro ati baba olugbon so mi o bu baba mi oni ton ba de je ko ba de da bi pe mo bu won so ti nsin ki baba wa dariji mi ejo gbogbo ọmọ Yoruba nile loko leyo di e je ka jigiri lori oro Yoruba lori oro ori oro orilede abi ori oro ile wa e je ko mumura e je ka awon family wo mumura ya wa pipa kidnap won ton se yi o ti to e je ka gbogbo ojo parapo ka jo jaja e mo je ka dite e mo je ka tele awon oloselu yen won de pariwo won de baba wo ni won ti lo gbo ohun to mu ohun to awon te ba wo video yen ohun to ba de bi oro yen ni pe awon kan gbo orisirisi nso e ri pe baba wa oni won ti lo gba owo fun Sunday Igbowo Labuja won ti lo sorisi won ti lo gbo lo bo Buhari kini kan la bade bi oro yen e ti understand baba mi oni gende mo pe mi gba ten kobo pin bayi lowo awon nto lohun gbogbo nkan ti mo nse pe oju ogboro ti Yoruba won gboro pe awon baba na gboro mo pe awon na ni awon mo akin awon Fulani gboro mo pe awon mo akin be kaakiri le Yoruba sesonde gbo ni kan alagbara ebi tun kere na alagbara tin bele Yoruba na alagbara n bele ko won be losun ton strong ju mi logan won be ni badan igan won be kaakiri ton strong so but kaluku eru na ni n ba gbogbo awa ta jo je pe kini boy ni kan de kokoko baba mi a so pe enikan lo kokoko de Ghana tori pe Ghana dun gbogbo eja ka jo so po e mo je ka binu ara mo je ka soro ti o da sira wa e mo je ka discourage ara wa e je ka jo dide ni ka jo gbon ya yinu awa ni ya nje e je ka na ran ti pe awa na bimo àwọn náà ti ń bímọ nsìn ẹ jẹ ká fi ń parí lẹ fún àwọn ọmọ tá a bá bí ṣé káwọn ọmọ tá a náà bá tún bí kí ọ̀tá àwọn ọmọ tiwa kọ́ ọmọ solóso ni ṣé kọ́ta àwọn ọmọ tiwa náà tún mọ̀ sí ẹ̀rán dáradára kiri ni kọ́dà gbogbo àwọn ọmọ kàwé wọn ò ríṣẹ́ ẹ wá sọ wá di pé ẹni tí ò ní tọrọ kọ́ bọ̀ lápò tó gbéra láti bìnrin ẹ wo gbogbo títì wa kò sí síkẹ́rítì
elomin be no ko to pe oya wo ko to fi wo ko tin lo se ko ni won kidnap enu gbo me won ni ko mo lo san yi bayi awon fulani e ma wa wonu gbo lo won ni dandan e ti o ba ro san basun ti o ba se won padanu gbogbo run kan bayi ko wa okay mo fe ki gbogbo en baba wa ka kiri gbogbo le yoruba gbogbo ti gbogbo yoruba baba wa e ti ka jo parapo ka jo jaja ominira yi ni kolon de gbe wa ko gbe yoruba dele leri kolon gba le yoruba fun wa ko gba le yoruba fun wa lo awon tin gbe wa pa lo awon tin da wa la mu yi ko gba lo awon fulani agbe ni pa yi e dakun mo be wa et dakun to lo loro baba woni emi ati baba mi woni ati soro ati baba olugbon e lo pe won ke wadi emi ati won ti soro to ti yesi gede si baba ni kan ni mo nbawi mo fi nba gbogbo awon ba wa ko le jigiri so awon lo gbe mi de bi oro yen awon lo gbe mi de be yen so mo fi ta won jini pe ko support wa mi de gba tenko bo ko si oba kankan to le ni mo gba tenko bo lowo ohun oba to ba de ni mo gbo lohun ko so fun mi so idi ni yen e dakun gbogbo awon yoruba je ka pa opo so baba woni mo ro yin mo be yin mo fi ori ade beyin enu mi ogba lati soro buruku si tori pe inu asa yoruba ko si eni ti won biire to ma so wi pe ti baba ohun oni da tabori baba ohun o pe so mo fi ori ade beyin lori oro yen awon lo gbe mi de be ese mo dupe.